Tún ló ń ṣọjọ́ ìbílẹ̀ ní ìyàwó náà ní Àyọ̀ká o ìgbà ọdún kan Àyọ̀ká dé Àyọ̀ká wà á ṣe 20 wà á ṣe 40 o ó tiẹ̀ ti ṣe 40 wà á ṣe 60 o wà á ṣe 70 o wà á ṣe 80 nínú ńláńlá wà á ṣe 90 o pẹ̀lú 100 jù bẹ́ẹ̀ lọ bó wọn lọ lọ́hùn. Ọmọ alájà ìbá wa sílá agbára òjò kò lóhùn onílé wó onílé ní wàláì onílé ní kò ní gbà fún onílé ní sọ bẹ́ẹ̀ onílé ní kò ní gbà fún. Ìgbà ọdún kan Àyọ̀ká ìyábẹ̀yìn ayọ̀dọ̀tún ìpọ̀dún ọdún kan fún Àyọ̀ká dé wàràfà náà bọ́kàdọ̀ àlìyá ẹ̀mí àgọ́ wà pẹ́láyé ohun tójú ti rí. Àyọ̀ká dé mi ṣẹ́nu ní lè sọ ní ọ̀nà ọ̀rọ̀ ayé Àyọ̀ká ó ti dàgbà Àyọ̀ká mi yóò ní mo ṣí lọ́la oníṣẹ́ ńlá. Ẹ̀yin tẹ́wọ́ bá ń ṣe torí Àyọ̀ká lè ní òun àfilẹ́pọ̀ sí àti fọ̀nà róga. Ẹ̀yin tẹ́ bá wa dáṣọ gbogbo yín ẹ̀ ṣe àwa dúpẹ́. Gbogbo finance support gbogbo ẹ̀yin tẹ́ fún wa gbogbo yín làwa dẹ̀hún kí ẹ ṣe wò ó iná nìtọ́wọ́ yín ẹ ṣàmì àṣẹ. Ìbáríyànà olùgbàyè wá sí òun ọkọ ayé tì mí yé túndé ẹ̀kọ́ ẹ̀gbọ́n dìde sẹ́ Araba ládùúgbò mi mo rẹ́yìn náà níbí lẹ́nu Araba o Araba títí ni wọ́n máa ṣàpọ́nlé yín tí bá rí ẹ lóde o. Araba àwọn tàdúgbò mi nìkan tún ó gbọ́ àtọ́ ẹ bàbá mi dáadáa. Títí ni wọ́n máa ṣàpọ́nlé Araba tí bá rí ẹ lóde. Tí n bá rí Araba mo máa pọ́n lé ó ṣe dànsákì. Àwọn tèmi nìyẹn látòfin ra ìgò kéré mọ́ra gbogbo ìjọ rí tì. Gbogbo àtọ̀ Araba mi o Araba gbogbo èjìgò. Gúnugún ikú léwé Araba ṣùgbọ́n gbogbo Fuji musician gbogbo Imogi Islamic musician gbogbo Imogi kàfáyà mi sí gàgó Araba náà wà lájẹ ìwéṣẹ́jì o alájẹ ọmọ Qibla gọ̀rìngọ̀rìn iye ẹ má kẹ̀yìn sí Qibla ẹ má kẹ̀yìn sí.
ẹ má kẹ̀yìn sí kíbla ẹ má kẹ̀yìn sí òun wá gbígbà àdúrà ni ó fẹ́ kádùrà rẹ̀ gbà ní kó má kẹ̀yìn sí ẹ má kẹ̀yìn sí kíbla ẹ má kẹ̀yìn sí àràbà ló ń pọ́n mi lé lọ àdúrà ni ó fẹ́ kádùrà rẹ̀ gbà ní ẹ má kẹ̀yìn sí àràbà ló ní sọ bẹ́ẹ̀ ó ní ìwé mi ò gbọ́ kú ẹ̀ o irọ́ láyé ń pa o. ò gbọ́ kú ẹ̀ ò gbọ́ kú ọmọ ò ní gbọ́ kú àyà ò ní kú léwe ó ṣe àràbà gbogbo èjìgbó gbogbo àtọ́ ẹ̀ o tọ́jú oníbàdé ifá ìkọ̀tún o mo kíyẹ o àràbà mo kíyẹ o olùgbà ìwá sí o mo kíyẹ síbẹ̀ o ó ṣe ìwá yìí ó lẹ́nu níbẹ̀ o èèyàn kò sojú. ifá kálẹ̀lúyà ò ní mo ṣe o ifá kálẹ̀lúyà. rí ọ̀rẹ́ tàtẹ́ fẹ̀sọ̀ sí òòrè o olùgbàyè ṣóńgbòhùn wá sí òòrè Wàsíù tó ń kọ́ fújìrì náwó Wàsíù mi. bó bá jẹ́rọ̀ ọ̀gbọ́n máa lájà ló fẹ́ra o olùgbàyè Wàsíù ní olórí bọ́dún bá dé Wàsíù ní olórí o olùgbàyè lẹ́nu lọ́dọ̀ bàbá ọgbọ́n ọkọ̀ ayé tí etí màmá Yétúndé kíkó má pa Wàsíù kíkó má pa Wàsíù o ṣe. bẹ́ẹ̀ kárùn má ṣe Wàsíù kárùn má ṣe Wàsíù Ìbàríyànà o Ìbàríyànà o yes ọkọ̀ ayé tí Yétúndé ayé tí yó kó sì má ta Wàsíù kó sì má pa Wàsíù bẹ́ẹ̀ kọ́lé ròrin Wàsíù gbọ́ kọ́lé lórí ọmọ alájà gbọ́ bẹ́ẹ̀ kọ́lé rọmọ Màdìbà gbọ́ kọ́lé rọmọ Màdìbà pẹ́ jọmọ wọn ni mo jọ Màláìkà ẹni tó dá ló fi mi wé. èmi mo fẹ́ dàbí Màláìkà o mo fẹ́ lọ sí Amẹ́ríkà o mo fẹ́ lọ sí ìlú London mo ti lọ sí ìlú Mẹ́kà òbí títí Màláìkà. Araba bẹ́ẹ̀ tètè Màláìkà bẹ́ẹ̀ tètè Màláìkà ni. ó yá jọmọ password ní tọ̀gá wa fìdí ẹ̀ lẹ́ẹ̀kan kò sì máa bá wa lọ. ẹ jẹ kéré tókò tí a ẹlẹ́rìí. ó ṣe wá sí òun olùgbàyò gbogbo actors tó bẹ níbí wèsẹ́jú àṣẹ òǹpọ̀n wálé o gbogbo actress ẹ̀ ṣeun fábíyì kú kalẹ̀ yọ̀mí ó ṣe mo kí ẹ ó ṣe brọ́dà mi dáadáa o ẹ̀yin tèmi olólùfẹ́ mi wá sí o àwọn tèmi ọmọ alájà tó ń sọ password ní tọ̀gá wa fìdí ẹ̀ lẹ́ẹ̀kan kò sì máa bá wa lọ. kéré kókó tí a kéde ni. Bàmí ọmọdé ṣìnà Ọ̀túnba bàmí ọmọdé ṣìnà Ọ̀túnba ọmọdé ṣìnà kìíní kan ò ní ẹ ṣe ọmọdé ṣìnà ọmọdé ṣìnà kìíní kan ò ní ẹ ṣe Ọ̀túnba dé ṣìnà ó gbọ́ àtọ́ ẹ̀ Ọ̀túnba bàmí ṣàìnà o. Ṣàìnà àgbélà bàmí ṣàìnà o. mo kì í ṣàìnà Ọ̀túnba Adéṣínà mo kì í ṣàìnà gúnugún ikúléwé ṣàìnà. torí bí mo ṣe ń ṣeré mi ẹni bá mi ọmọdé kúlé wọlé wá ṣàìnà ó kárí ṣàìnà. Àlàó máa ń lẹ ọmọdé kúlé dàdí mi bá di àná Àlàó. Adé ṣàìnà ọ̀gá wa nìyẹn o. Dàdí mi máa ń wọlé ẹ̀yìn ọmọ Adékúnlé
ìbàdí àná àbàdí alẹ́ ìsìjàmbá. ọmọ aláwọ̀ ni wọ́n sọ àṣì kọrinkọrin. Agbára òjò olóhùn onílé wò onílé ní wàláì onílé ní kò ní gbà fún. jọ́túmọ̀ onílé ní sọ bẹ́ẹ̀ onílé ní kò ní gbà fún. bẹ́ẹ̀ onílé ní sọ̀rọ̀ onílé ní kò ní gbà fún. ẹ lè béèrè lọ́wọ́ ayé ni mí. òní wàlẹ̀ o ayọ̀kálẹ̀ rí yẹn ìgbọ́dún ọdún kan òní mo ṣì o. Adésínà rí entertainment olùgbàyè ọ̀gá sáàmọ́bì ọ̀gá sáàmọ́ìkà ọ̀gá tẹ̀mẹ́sí ọ̀gá ṣúọ́mọ́ì ọ̀gá wẹ́sẹ̀jì wẹ́sẹ̀lẹ̀ olórí ọ̀pàlà omi wẹ́sẹ̀ ó tún ní mọ́fí àdìsá sábàìkà green light mi ti sọ ó ti sọ pé kí n máa lọ ẹ má ṣe dá dúró ó ti sọ pé kí n máa lọ ẹ má ṣe dá dúró. tẹ̀síwájú ìlọ́pá yìí ṣẹ́gun. ó ti sọ pé kí n máa lọ ẹ má ṣe dá dúró. ó ti sọ pé kí n máa lọ ẹ má ṣe dá dúró. ó tún sọ bẹ́ẹ̀ ó ní èèyàn tó ní kójó máa pa wọ́n o èèyàn tó ní kórún máa pa wọ́n Adésínà tó dẹ̀ tún ní kébí máa pa wọ́n o èbí ní oko tọ́hún ó dá mi lójú. ó ní sí fagbélá èèyàn tó ní kójó máa pa òun. ó ṣàdésínà èèyàn tó ní kórún máa pa òun tó dẹ̀ tún ní kébí máa pa òun. jọmọ Adé China ó jáde lójú. Adé China ológbò tó sún bí ọ̀lẹ. ẹnìkè tó sún bí ọ̀lẹ. ọmọ bọ̀lọ̀ tó sún bí àṣẹ o. ohun tó jẹ sóhun ló jẹ wá. ológbò tó sún bí ọ̀lẹ ohun tó jẹ rẹ̀ ló wá o. ìfàkàlẹ̀ ìyàsóhun kò ń. ẹ̀yin tí wá ẹ mọ mi mọ bàbá Adéwálé. lókè lálẹ́ yìí ó mọ mi mọ Sule Alao. lókè láyé mi. ẹgbọ́n tèmi jí mọ́ o ṣe. ṣáàjìmọ̀ kó o kalẹ̀ mú. ẹ ṣe mú ọjọ́ ẹ̀gbọ́n bàbá dárí kẹ́. Adé ṣògbó ohun mi o. Adé ṣáná ìwé sẹ́wà bàtà rí kẹ́. Adé ṣáná èèyàn ìwé sẹ́jì. àwọn tèmi olólùfẹ́ mi wá sí o. ó tún ya Adé. Adé o Adé China Adé Adé China Adé o Adé eléyìí òṣèré gélé o Adé ọ̀gá wa Adé China Adé o Adé China ọ̀gá o Adé China Adé China Adé ó ní kí ni pé ń gbọ́ Adé ṣerékélé Adé ń kún gẹ̀gẹ̀ China Adé ṣerékélé Adé ń kún gẹ̀gẹ̀ ibi tí ẹlẹ́yin jòkó ó kọlu bẹ́lẹ́yìn ní bẹ́lẹ́yìn dẹ̀bọ̀ Adé rówó san Adé máa jìyà o ìyá òde kì í ṣomi ọbẹ̀ kọ́ bá má jò jẹ̀yà o oya jọmọ Adé ọ̀gá wa o Adé o Adé China Adé ẹ pariwo Adé ayọ̀sára bá Adé o Adé China Adé Adé China máa ń gbọ́ ṣọmọgbà títí ń bàbọ̀. ẹ̀sìn àlọ́ Ayoka Ologede sóhun ló lè. Kó kalẹ̀ bàrìmọ́dé. Ayoka Ologede sóhun ló lè. Àṣàbí kó kalẹ̀ mọ̀ọ́mọ́. Olùgbàyè wá sí orí. Àkíkí kó kalẹ̀ mọ́ríyá. Ìyá ẹ̀ńtátẹ́mẹ̀ sóhun sáré. Àbáyá mi sìngà yí o ṣeun. Ìyá ẹ̀ńtátẹ́mẹ̀ sóhun sáré. Àkọlà fáwọn olóore dọ̀yìndé o. Ọkọ̀ ayé tí màmá kó. Bàmí aláwọ̀ aláyé ló wà lọ́gà o. Ọkọ̀ ayé tí màmá kó. Bàmí aláyé ló wà dọ̀yìndé o. Olùgbàlà. Bàbá ti mi ọmọ alájà bàbọ̀gbọ́n. Olùgbàlà. Dọ̀yìndé lólóore yèsí yín o. Wọ́n ní lọ́lọ́lọ́hún ó ké láyé. Wíṣẹ́jú àṣewò bàárẹ̀ o. Òní wàlẹ̀ lọ́lọ́lọ́hún ni. Bí tọ́mọ alájà wíṣẹ́jì. Yẹ́yẹ́ Jáde ọlá tó kún bọ̀ àríkẹ́.